ọ̀rẹ́ mi, má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Àbílẹ̀ ayé yìí náà kọ́. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ fúngbà díẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, kò sóhun tó lọ títí láyé yìí. Kódà ilé ayé fúnra rẹ̀ gan kò lọ títí. Ìwọ náà wò ó, ṣàkíyèsí rẹ̀ dáadáa. Mo rò pé ìwọ náà rántí. Ó yẹ kí n tí mò ń sọ ó ti lè yé ọ. Tún wò ó. Ṣé o rí wọn? Wọ́n ti lògbà tiwọn kọjá. Mo rántí tàn ọ̀rẹ́ bàbá mi kan tí mo gbọ́ lọ́dún díẹ̀ sẹ́yìn, gẹ́gẹ́ bí ìtàn ti fi yé mi. Wọ́n ní 1989 ọ̀rẹ́ bàbá mi lọ rèé wọ ẹgbẹ́ awo torí kó lè bá ara pijó 504. Ó kúrà ní tòótọ́. Mo tó ṣe ni láàánú ni wípé ọ̀rẹ́ bàbá mi ò sí mọ́ lónìí. Ó wàrà táwọn kéékèèké fi Corolla Sport tí wọ́n fi fẹ́ńsà dá ìgbàláyé. Láyé ìgbà kan, ọba nínú ọkọ̀ ní pijó, pàápàá 504. Ṣùgbọ́n lónìí ńkọ́, èèyàn mélòó ló lè fi pijó yangàn, pàápàá 504. Ló wá ń sáré rélùwéè kó lè bá a bọ́jọ́. Ó lè bá a. Ohun gbogbo tó ń sáré lé òun, Ọlọ́run ọba mi Èdùmàrè ń gbọ́ fúngbà díẹ̀ ni. Sáré mọ níwọ̀n. Kó o yọ̀ lẹ́kọ̀ọ́rùn mò ń sọ o. Ṣùgbọ́n sáré mọ níwọ̀n. Gbígbà fọlọ́run nìsinmi. Ọ̀gá mi kan sọ nínú ìwé àpilẹ̀kọ rẹ̀. Ó ní ilé giriwo, ọkọ̀ giriwo, kòtò giriwo ni ó padà gbẹ̀yìn rẹ̀. Ìgbàláyé ohun kankan ò sì wà títí láéláé. Bẹ́ẹ̀ ni mo sọ pé ilé ayé fúnra rẹ̀ náà kò wà títí. Iṣẹ́ tó tún ní jẹ́ fún ọ lónìí nù o. Ọlọ́run ó jẹ́ kó o gbọ́ mi lágbọ̀ọ́yé, kó o sì ṣàtúnṣe. Mọ́ sáré ayé kó o sì ra rẹ léṣe. Ire o.